Oya wọn bá tábà ti ṣe ó ti wá òkè. Ẹ má bàrà jiyàn. Ẹ wo bí kíní ń gbé yín o, ẹ má jiyàn. Àbí ojú wọn ló ń gbọ́ ẹ̀. Yes, sir. Ashe.
ṣé kò sí kankan tẹ́lẹ̀ ṣe mọ́. ó sì wọ́n lábẹ́ ó yá. ó yá ok ṣé mo lè lọ síbẹ̀. ẹ bọ́ sókè ẹ̀kẹ́ ẹ̀ lè mú gbogbo táwọn ṣe. ẹ kúrò kí ló ṣẹlẹ̀ gangan àìwé mi. má gbé gbàgbé fún wa ọmọ bẹ́ẹ̀ làwọn ìyá mi kọ́ báyìí. pẹlẹbẹ. ẹ má ìdè kò sí ẹ kọ́kọ́ bọ́ ná ẹ bọ́ ẹ pẹ́ di ẹlẹ́ lókè tó wá fún ẹ. Ìjọba ti mú tẹ́lẹ̀. Kí lè ń wá báyìí? Ẹ lọ wá ìdòkó sí ló bẹ́ẹ̀ tẹ̀wá náà ẹ lọ jókòó sórí ẹni sọ fáwọn tó kù. Àwọn tó jókòó nǹkan.
What's a monument? Joseph Igbo.
síwájú sí. Bàbá mi. Ẹ̀yin oṣù òpó ìwà bẹ̀rẹ̀ tuntun ọjọ́. Àṣẹ o. Bàbá o. Yes, we will work at it. Bí wọ́n ní fẹ́ ṣe fún mi. Ó ṣì máa pẹ́ àrùn. Torí mo wò ní kí wọ́n ṣe interview tí wọ́n fẹ́ ṣe fáwọn tí mo fẹ́ ṣe fún mi. Wọ́n lè ṣe interview báyìí. Bọ́ bá ṣe tán. Bọ́ bá ṣe tán kò sẹ́ gbogbo wọn fẹ́ máa lọ náà. Radio Ojú sí. Ti láti rẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀ program. bẹ́ẹ̀ ni.
wa. आगे दे बाबा बहुत बड़े
Bolsonaro,
Mi lè wá síbẹ̀ yẹn. Mi ò lè wá síbẹ̀. No, Yanifa ni mi, àyà mi ṣe máa já. Yanifa ni mi, àyà mi ò lè já. Ẹ máa lọ kó àná. Gbogbo pọ́ṣọpọ̀ṣọ yẹn mi. Ẹ má dà wọn. Ẹgbẹ́ ló fi fẹ́ dá mi láyà mi. Ẹgbẹ́ ẹ wá. Ó yá. Máa sọ fún wọn. Hello. Èmi kẹ. Bóyá ká gbé bó ṣe wọ bẹ́ẹ̀. Bóyá ká gbé bó ṣe wọ bẹ́ẹ̀. Bó ṣe wọ bẹ́ẹ̀, bóyá ká gbé nínú. Wọ́n ti wọlé ọ̀rẹ́ ni. Ẹyin ni mi bá gbé òfin kẹgbẹ́ lọ. Oníṣẹ́rù ń bà mí, kí ló fẹ́ bà mí ẹrù? Ẹrù ò lè bà mí. Ọ̀hún tó bá jàre bàbá mi lọ́rọ̀ yìí. Tó bá sọ yí pé ayé obìnrin gbọ́dọ̀ máa jẹ fún àlè. Ṣé wọ́n fẹ́ lọ sí ẹlẹ́dẹ̀ yẹn? A máa pẹ́ bí i. A máa pẹ́ bí i. Wà á ti ìbẹ̀rẹ̀ ẹni sí báyìí. Àti ìbẹ̀rẹ̀ kẹ̀ láti wé fáṣẹ gbogbo ẹ̀ látàrí. Àbọ̀fá kápẹ́rà. Ìyẹn gbogbo ní ìpa kámẹ́rà. Náà lọ jókòó ìyá ní. Kò lè yí àti òṣìṣẹ́ yìí tí bá fẹ́ kó yí onígbòmí máa ṣe fún ẹ̀yin àti bàbá Brazil tẹ́ ẹ gbá mi ní bọ́ọ̀lù tẹ́ ẹ gbá mi ní bọ́ọ̀lù ẹ̀sọ́ pé mi àti ìṣẹ́lẹ̀ alẹ́ yìí.
jẹ́ ń gbé kàkà kí kó lè fún mi lówó tó tó. Lọ́dọ̀ yẹn, lọ́dọ̀ lówó ọdún. Àkàkí olóògùn. Jẹ́ lọ gbé àwọn olórogún tó lè gbówó. Àwọn èèyàn sì pọ̀ ń bí báyìí o. Ẹ̀yin olórogún mo ti dé mo fẹ́ gbowó owó àdúrà. Kọjá ìta. Sugo. Ọjọ́ kámẹ́rà sọ̀rọ̀ wọ́n lè wáyé ìpínlẹ̀.
wàhálà. Ó ti jẹ́ kó jáde. Wọ́n fi ṣe èké.